Mojo wa ti wa sai bi mi. Mojo wa ti pa kon la taye speaker kon. Awuja kon amplifier orange kon. Saidi lataye kere fini. Sari do baba la todun yen ibi shini. Mojo wa ti pa sai bi mi. Mojo wa ti pa kon la taye speaker kon. Awuja kon amplifier orange kon. Saidi lataye kere fini. Sari dan baba la todun yen ibi shini.
lato eku kale o. In Sassalas in 2019. What is just a talk by way, Juga? Talk by me, Lato, you know, Juba. But you got it, what was I? But if only Dorigi, Lizzy, it is a shame. What if you buy up by the Patala, I go by the. What if I papa or if I be a city? I look by it, I depend on my body. Talk by sugar, a bow, a wipe, be very. Oh, what if I took it that way to know? A sham up when no lorry or even jaw. Mission if we need to fear of a fella. I will go 90% of the time of a money. At a share where he lay and alumale. She got a new way of Palo Bati Padura me. A sham up when no lorry or even jaw. Ìṣòrí fún ní ìtọ̀fẹ́rẹ́ ọ̀fẹ́ fẹ́lá. Ọkùntọ́ ìbò. Wọ́n máa ní gbogbo eré làwọn ṣe, gbogbo eré làwọn ṣe. Àmọ́ wọn kì í gbowó. Ẹgbẹ́ wá wá pẹ̀ yìí o. Èmi ń gbowó. Àwọn náà kì í gbowó. Ó yá ẹgbẹ́ owó wá ẹgbẹ́ mi fèrè. Owó ti bá tún ti dàgbẹ́ dẹ̀ tún náwó. Ẹ wò mí. Ẹ ṣàmọ̀ pé ní olórí orí mi jáwó. Ìṣòrí fújì tó fèrè ọ̀fẹ́ fẹ́lá. Gbogbo eré orí tí àtàwọn náà ń ṣe òótọ́ ni wọn kì í gbowó. Ẹgbẹ́ wá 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 pé mi. Bó ṣe dọ́là mo máa ń gbowó. Bó ṣe bá wọn mo máa ń gbowó. Ẹgbẹ́ owó wá ẹgbẹ́ mi fèrè. Owó ti bá tún ti dàgbẹ́ dẹ̀ tún náwó. Ẹ ṣàmọ̀ pé ní olórí orí mi jáwó. Ìṣòrí fújì tó fèrè ọ̀fẹ́ fẹ́lá. Bàbá mi wọ lálẹ́ àná o. Tàtú mi máa lọ́la ẹ̀pẹ́ wọn kì í gbowó. Òṣùpá tó rọ́bẹ̀ tó dùn o. Owó ló máa pa. Ṣé rọ́bẹ̀ tó dùn owó ló máa pa. Ìtọ́dà ń fowó. Iṣẹ́ ọ̀fẹ́ wọn ti níyẹn kì í abọ́rọ̀. Ẹ ṣàmọ̀ pé ní olórí orí mi jáwó. Ìṣòrí bù ní ìtọ̀fẹ́rẹ́ ọ̀fẹ́ fẹ́lá. Téèyàn bá jẹ́ kọ́sọ́mà mi dáadáa, ìgbà tí ó ṣòṣà tó ń ṣòṣà, mo lè ṣerú ẹ̀. Dandan ni kí n ṣerú ẹ̀. Gbà fún gbàdá nílé. Nígbà fún Rahim lóko, bó ṣe wà nìyẹn. Àwọn kan 90% eré tó ń ṣe. Ọ̀fẹ́ máa ní. A ti ṣerú ẹ̀rí láyà lálùmọ́lẹ̀ o. Ṣùgbọ́n mo dúpẹ́ òpó lọ bá ti gbàdúrà mi. Ẹ ṣàmọ̀ pé ní olórí orí mi jáwó. Ìṣó ní fújì tó fèrè ọ̀fẹ́ fẹ́lá. Ó yá ṣe dá Mr. Music tipẹ́tipẹ́. Láàrin yá ti máa ń ṣàn tó bá ti dé. Níbikíbi worldwide ayé ti mọ̀. Aláìmọ̀ kan ló kù lójú ọ̀sìn. Ṣe dá Mr. Music tipẹ́tipẹ́. Láàrin yá ti máa ń ṣàn tó bá ti dé. Níbikíbi worldwide ayé ti mọ̀. Aláìmọ̀ kan ló kù lójú ọ̀sìn. Ṣùgbọ́n ṣe dá Mr. Music tipẹ́tipẹ́. Láàrin àti máa ń ṣàn tó bá ti dé. Níbi kíbi worldwide ayé ti mọ̀. Alàgbọ̀n kan ló kù lójú ọ̀sìn díẹ̀. Ṣe dá Mr. Music tipẹ́tipẹ́. Láàrin àti máa ń ṣàn tó bá ti dé.
bikini worldwide aye ti mo alamo kon lo ku jo di yo si Ojajari bo won so bo mi le mi bo Alamo kon lo ku jo di yo si to ba ti bo won lu tori le leti Alamo kon lo ku jo di yo si Atani tuwe de, tole kwa emu Alamo kwa lupu, doji yasi Tokwe sa jide kwa uche lide Kawa kanda soja liya Amo bishe de kishere, ama jida kwa udele Yendo ni wa uche shaleti Sa jide kwa uche lide Kawa kanda soja liya Amo bishe de kishere, ama jida kwa udele Ya lori wa o se jale ti. Ti lo to ma a lu jo mo le ta ko to. Ya lori wa o se jale ti. Thank you. Sati le ko se le de. Kala ma lo so ja riya. Amo bi se de ki se re. Aba ti da ko de re. Ya lori wa o se jale ti. Ibi wọn ti mọ̀ mí, ọmọ ẹgbọ́n ọmọ ẹjọ́ ò sí. Ìyá lórí wọn ò ṣe ṣáàlẹ̀ sí o. Sátidé kan ò ṣe lè dé. Káwa máa lọ sọ́jà ìyá. Ọmọ bí iṣẹ́ ni kì í ṣeré. Ọba ti dápò òjèré. Ìyá lórí wọn ò ṣe ṣáàlẹ̀ sí. Jábá rí ẹgbẹ́ orin fún ìwò náà láyé tún sọ. Ọmọ rírun lẹ́kọ̀ọ́ rẹ̀ ìtàn ń bọ̀ lọ́dọ̀.
Olorun lo ba jabe orile ya baba suya Eyo ma mo de kori to le ko to mi abidibidi titi wa mama mi ni ti gbogbo ore wa lati ko alo ni ti ko ebi gogona akori ti o ma lele pe o ebi ya ti ma lagbaye alo ji jo mi titi to bi wa lodori awon professor gbogbo ore wa lati ko alo ni ti ko ebi gogona akori ti o ma lele pe o Tessie Balo, the Sari, who live Babato, Timato Balo, the Sari, who live Babalu, the Babalo, Baconi, Tiuma, and the Bell. Every year to my Nagaye, Balo Nidobi, Tiduba, Nagari, our professors, the Buriwa, Tatiko, and the Nituma, the Babalo, Baconi. Owo oya epo wa epe mi fere owo ti ba tun ti dagbere tun nawo e sa mo pe no lori ori mi jawo mi sori buji to fere o fe fe ra eh wo se pe pa ni be a mi lo ra wo se pe pa ma su o fere o fe sa ko olohun lohun se reju Ori e ko fere o fefe la O fere o fefe la o fi fe la Awo se gbogba nibe O fere o fe se bi fe la ni kula bokuti Abawa ela mo mi be se dola dola bo ma owo be se pa hu bo ma owo Awo do ki owo Oya ego wa ego mi fere owo ti ba tun ti dagbere tun nawo e sa mo pe no lori ori mi jawo mi sori buji to fere o fe fe la eh ase be me to pe ni yo boju sawo bo omo omo la wo awa lo ka da wo la lo da ni do awa lo ka da wo eh o ju ma su iwo lo ti o ti kwa sa iri Bọ́tí wa ti gbẹ́gọ̀ látàyé Spíkà kan Àwùjá kan ti fáyà orange kan Sàrídì látàyé kèrèfínì Sàrídàn bàbà látọ̀dún yẹn níṣì ni. Sàrídì látàyé kèrèfínì Sàrídàn bàbà látọ̀dún yẹn ibi ṣì ni. Àwa ṣì ni àwa àwa nìyẹn àwa ṣì ni. Ọ̀pọ̀ lájọ́ ṣeré gbàyàn. Ọ̀pọ̀ lájọ́ kọrin tó fi ṣẹ́yìn sílẹ̀ o. Ẹlòmíì ti ṣẹ́ rí gbàgbọ́bí lọ. Kọ́tàkọ́tà orin kíkọ́ wá pọ̀ sí i. Sàrídì látàyé kèrèfínì Sàrídàn bàbà látọ̀dún yẹn ibi ṣì ni. Ẹ lálẹ́ dárí ló ọ̀pẹ ènìyàn bójú ṣẹ́wọ̀ pọ̀. Ọ̀sọ́mọ ọkọ ọwọ́ làwọ̀ àwa àwa làwọ̀. Àwa ṣì ni. Ọlọ́pàá ẹ̀dá wà lè ṣí wà. Oṣù máṣu ìwọ ìwọ nìyẹn. Mo rí pẹ́ẹ́rì ilẹ̀ ládìrẹ́. Omi náà ìwọ ìwọ nìyẹn. Ẹ ṣe wá sí 2019. Ọlọ́dọ̀ ẹ̀ ṣúgà. Iyọ̀ pé oṣù bá. Ọdún tó yìí ìwọ ìwọ nìyẹn.
Oh,
jáde. Alẹ́ bẹ̀rẹ̀ tó ń flex. Lọ́pọ̀ aláṣẹ ìrò tán. Ìbàdàn nílẹ̀ olúwa lọ sílẹ̀ mi làwọ̀ wa. Òṣùpá táwọn sì gbọ́ gbọ́. Ìbàfẹ́ lọ lọ́kàn ẹ lọ́rùn wọn rẹ̀. Ó já sọ pé ó wà. Ìbàlẹ́wù tó ṣe dandan. Lọ́bi jẹ́ pọ̀ dandan yìí. Ọ̀rọ̀ lọ lọ́kàn ẹ lọ́rùn wọn rẹ̀. Bàbá nílẹ̀ láyé ìṣá sí Dọ́bí Ṣáìdì Ṣáìdì Òṣùpá. Ẹ̀fẹ́ sì ó wà. South Africa kọ́ ọ̀nà jọ òmìnira o. Èyí Òṣùpá púpọ̀ alẹ́ wúra. Ọ̀ṣọ́mọ ìyá tata ó wà. Wọ́n rí abúlé òde. Ọkúsọ yìí. Mo ti wá ti wá Ṣáìdì mi. Mo ti wá ti bá kan láti. Spíkà kan, àwùjọ kan bí fáyà orange kan. Ṣáìdì látàyè kèrè fi ni. Ṣáìdì bàbà látọ́jú yẹn ibi ṣì ni. Ẹlùlú bàbá mi kẹlù dáadáa ìlú bàbá mi. Ẹlùlú bàbá mi. Sọ̀rí mi bàtà wà mú ṣe ń jẹ́ra fi pèrèkèrè. Ìbátawà mú ṣe ń ṣe la fi pàlù. Ìbátawà mú ṣe ń ṣe la fi pèkéde. Ìbátawà mú ṣe ń ṣe la fi pàlù lọ. Ìbátawà mú ṣe ń ṣe la fi dàlú yọ. Ó já sọ bẹ́ẹ̀ àìwò pápọ̀ mi. Ó tó bá kí ìkìlì wù. Tọ́lá jẹ́ àbókí ti pẹ́ ìsàbọ̀ àti pẹ́tì. Àbókí ti pẹ́ ìsàbọ̀ àti pẹ́tì. Ìbátawà mú ṣe ń ṣe la fi pèkéde. Ìbátawà mú ṣe ń ṣe la fi pàlù lọ. Ìbátawà mú ṣe ń ṣe la fi dàlú yọ. Ìbùdó bá rí bàbá rẹ̀. Ọmọ fẹ́lẹ́ èèyàn rẹ̀. Tọ́lá jẹ́ àbókí ti pẹ́ ìsàbọ̀ òkúrò. Àbókí ti pẹ́ ìsàbọ̀ àtúntàtúpẹ́. Ọmọ kan lè kéré lójú ayé wò nìkan. Ìbátawà mú ṣe ń ṣe la fi dàlú yọ. Ìbátawà mú ṣe ń ṣe la fi pèkéde. Ìbátawà mú ṣe ń ṣe la fi pàlù lọ. Ìbátawà mú ṣe ń ṣe la fi dàlú yọ. Sáré lọ bàbá o. Sáré lọ bàbá gbogbo mi ọ̀sán. Gbogbo mi ọ̀sán èyí ọ̀rọ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣọ́ fẹ́ jí mi ní gbòòrò. Sáré lọ bàbá lọ ń sọ. Ìlọ́kà ó gbọ́dọ̀ sí ibi rárá. Ọ̀nà ní kò tó bíìkì. Ilẹ̀ tó sọ pé ṣe kò sí òsì òmọ̀jà. Ilé ṣùpá sí lọ́gbà ìdò. Ó gbọ́dọ̀ sí ibi rárá. Tọ́lá bí ọgbọ́n ní fújì òná láyé tí ṣe. Ṣáyé ọlọ́dún ọlọ́dún. Àdìsá sọ́nà là ẹgbẹ́ ní búrẹ́ ní ìbàdàn. Òṣùpá Ṣáìdì mi ná láyé túnjó. Orí òṣùpá Ṣáìdì mi ná láyé túnjó. Àwọn tani kan jó nígbà kan tọkọ ní ṣódù. Àní kan jó nígbà kan wọ́n kọ́ ní ṣódù. Kò sẹ́ pé kọ́ wọn lẹ́yìn yẹn tán fi mú jójó. Kò sẹ́ pé kọ́ wọn lẹ́yìn yẹn tán fi mú jó. Alákọ̀wé gbórí wọ́n lórí tọwẹ́ ń gbọ́dọ̀ fi sí. Mo ṣàbíyọ́dún, a lè sì tì í. Mo ṣàbíyọ́dún, àgbẹ̀ sí ti. Mo ṣàbíyọ́dún. A pàṣẹ bí ọdún àrẹ àwẹ̀. Mo ṣàbíyọ́dún, àgbẹ̀ sí ti. Mo ṣàbíyọ́dún. Ó wá ṣe àmọ̀ bí mo ṣe ń jẹrọ mi yẹn lẹ́yìn. Ẹsẹ̀ lọ sí tọpọ̀ látọ̀ ẹ̀. Kò ṣe wọ́n dúpọ̀. Abúlé wọn.
sugar, I will go to the excellence in 2019. Excellence in 2019. And as you know, we're going to have a hot chocolate. You might be a young kid, you might be a young kid. And you're going to have a hot chocolate. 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 You're going to have Bobo no vi o bota ko o chama sido Bobo bota ko o chama sido Lele kalaye kalaye saye wani kalaye saye jalo no fi mo jafo e je ko ni ba o le da no ni o lo fi mo ki ba iso ni jopo o lo fi mo bi sayo ni ti do do soye legbe na ma se ti wo aluku no bi se ti e ati gbe ri de soye legbe de ka Sugar to me, don't worry. Sugar to me, don't worry. I'm in love with you.
ìrìn ara ní ka lẹ́gẹ̀lẹ́gẹ̀ fà ní sọ́ọ̀yì ó ní láwọ̀ ìlẹ́gẹ̀lẹ́gẹ̀ fà fọ́fọ́. Sugar lo lori lo ba de se iba se pe ni o ati ruju ti we ori lo ba de se iba se pe ni o ati ruju ti we. Shut up, shut up, shut up, shut up.
yo mo ri sara we si na sara we si na kala sara we si na yo mo so ba sara we si na o si na o kala sara we si na o si na o kala Shida Oganda, Shida Oganda. Toba mi suga oro lolo we, ba ilala, oro lozo ma lodo bobe. Taja baja oro lolo we, ba ilala, oro lozo ma lodo bobe wa. Alo jira, alo jira doji, aje ni mo, kota ba ni mo ano, o kama je jume mu, mu ni jito. Taja baja oro lolo we. Sorry, the Baba who called you. Ajawa solu peri lomo olo to ye to pa ri sugar belelua
Ayele mo baba yele to ye.
Elo ti ma sha omo wa director mi MC Eyo Elo to pa la to mi papa sugar Elo saidi Elo ta fi je wura ja ma do ma do si ko ma tun pa da wa deru to ja te o ja te je koro oba ma je kali asere aye bebe omo pa yele Masha, I found a door. I found a Saburo, who can help me. One of my dear women, I am a compare. One of my dear women, I am a compare. I have been body for you, all I have to do. Wonderful, you could have seen it was so.
call me sugar, want no wo. When you sorry, don't give me food, you die your bone. Oh, she followed her to put up, that's it. You know, lady, what's it about, Jay? What's it, what is it, you don't call me. Sorry, don't give me food, you die your bone. Oh, she followed her to put up, that's it. You could have seen it. I don't know.